Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o. Irọ́ lẹ̀ ń pa, èké lẹ̀ ń ṣe o. Irọ́ ò lẹ̀mí pa o, èké lẹ̀ ń ṣe o. Irọ́ lẹ̀ ń pa, èké lẹ̀ ń ṣe o. Ẹ̀sìn kan ò pé rárá o. Ẹ̀sìn kan ò pé kọkùnrin máa láàbò. Irọ́ lẹ̀ ń pa, èké lẹ̀ ń ṣe o. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀ ń ṣe o. Irọ́ lẹ̀mí pa, òbò lílá ò dádúrà rẹ̀ lọ́wọ́ o. Irọ́ lomi pa, ọmọ kòkò ní kọ́ lódùmarè má gbọ́ tiẹ̀. Ẹ̀sìn kan ò pé rárá o. Ẹ̀sìn kan ò pé kóbìnrin má fokórun pako. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀ ṣe o. Kí ló dé tẹ̀ ń tàn wá? Kí ló dé kẹ́ yé máa tanra yín? Ẹ ti balẹ̀ ayé jẹ́. Ẹ wo obìnrin, okó tó mú tó fi bímọ kíní bímọ kejì. Òbú ẹ tí wọ́n lá tó fi bí ọmọ méjì. Ó wá di pé kí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi òbò yẹn dìná ọkọ tó ti máa dùn òbò. Ó wá ń sọ fún pé kò lè lá òbò ẹ mọ́ nítorí pé òun gbàdúrà. Máa wá play ẹ̀ fún yín. Kẹ́ wá gbọ́ ẹkún ọkùnrin tí wọ́n fi òbò lílá dùn lójú. Ẹkún ọkùnrin tí wọ́n gbóbò sá kúrò fún wọn ní kò lè lá òbò. Wá di pé wá kẹ́ra ẹ sórí bẹ́ẹ̀dì wá ní kó má lá òbò ẹ torí pé òun fi ẹnu gba àdúrà, ó ti di born again, ó ti di SU. Whereas ọ̀rẹ́ tó mú wálé tẹ́jọ gba born again, ọkọ ẹ̀ ń do. Wọ́n jọ ń dóra wọn, ẹ̀dẹ̀ jọ ń ṣe SU lẹ́pẹ̀ ní opọ̀ ọ̀rẹ́ yẹn ló introduce ẹ sí church o. Ó dẹ̀ ń dú ọkọ ẹ̀. Ó dẹ̀ ń gbé òbò sílẹ̀ fọkọ ẹ̀ ńlá, ṣùgbọ́n ìwọ gangan aláàjù torí ká lè jẹ́ ṣeun pa. Amọ̀nà ọjọ́ ìjàmú ni wá lọ. Ó ní ò lè gbóbò lẹ̀ pé wọ́n ti fi ó ti di born again, ó ti di SU. So ẹnu wípé wọn ò gbúdọ̀ gbé ẹnu sí òbò ẹ mọ́. Oníwọ náà lè mú okó ọkọ mọ́ nítorí pé ẹnu yẹn ló fi ń gbàdúrà. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀ ṣe o. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀ ṣe o. Irọ́ ò lẹ̀mí pa o, èké lẹ̀mí ṣe o. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o. Àdúrà rẹ ò dí rárá o. Ẹ̀sìn kan ò ní kóbìnrin má fokórun pako. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀ ń ṣe o. Ẹ̀sìn kan ò dí rárá o. Ẹ̀sìn kan ò pé kọkùnrin má láàbò. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o. Ẹ̀sìn kan ò pé rárá o. Ẹ̀sìn kan ò pé kọkùnrin máa láàbò. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o. Ẹ̀sìn kan ò pé rárá o. Ẹ̀sìn kan ò pé kọkùnrin máa láàbò. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o. Ẹ̀sìn kan ò pé kóbìnrin má fokórun pako. Irọ́ lẹ̀mí pa, èké lẹ̀mí ṣe o. Ó ní ó ti gba ẹ̀sìn. O lè gbóbò lẹ̀ kọ́kọ́ lọ mọ́. Ẹni tó introduce ẹ wọ ẹ̀sìn. Ó gbé òbò lẹ̀ fún ọkọ ẹ̀ ń do. Ó dẹ̀ gbá sílé. Ó dẹ̀ ń gbóbò lẹ̀ fún ọkọ ẹ̀ dẹ̀ ń do. The same ẹni tó ń kí gègéṣe tó mú ọwọ́ ẹ̀sìn. Tí wọ́n gbé lórí lọ́sàn gangan tó ní ọkọ ẹ̀ ò gbúdọ̀ lá òbò ẹ̀ ò lè mú okó ọkọ. Ó ń gbóbò lẹ̀ fún ọkọ ńlá òbò ẹ̀ ó dẹ̀ mú okó ọkọ ẹ̀ pàṣẹpàṣẹ. Ó fa àwọn fámìlì ẹ̀ lẹ̀, ó ṣẹ̀fẹ̀ káwọn fámìlì ẹ̀ wọlé ni. Ìyẹn obìnrin. Ìwọ dẹ̀kẹ̀rí tó nǹkan tó ayé àwọn obìnrin mi fi bàjẹ́ mọ̀nà jámú ni wá lọ. Àwọn pásítọ̀ yìí tó ń wàásù wípé kẹ́ má di kẹ́ wípé irọ́ okó òbò ègún ni kẹ́ fọkọ ọ ní ilé ẹ̀sìn di ilé ẹ̀sìn. Ilé ẹ̀sìn di ilé bàbútù. Ilé ẹ̀sìn di ilé obìnrin fò sókè ọmú sọ́wọ́wọ́ pátá ń jábọ́. Pásítọ̀ ń lé kó lábẹ́ ó forin sẹ́nu. It is well. It
wípé it is well with my prick. It is well with my prick. Ilé ẹ̀sìn di ilé ẹ̀sìn. Ilé ẹ̀sìn ti di ilé bambutu. Ilé ẹ̀sìn di ilé obìnrin fò sókè ọmú sọwọ́ wọ̀ pátá ń jábọ́. Pásítà ó lè kọ́ lábẹ́ ó forí sẹ́nu. It is well with my soul. It is well with my soul. Ohun pastor ń wí ní wípé it is well. Ó dára fún ọkọ abẹ́ mi. It is well with my prick. Àìmọye tí obìnrin máa fò sókè nínú church tí ọmú máa sọ wọ̀wọ̀ tí pátá máa jábọ́ tí pastor dẹ̀ máa lè kó lábẹ́ akọ̀pọ̀ orí sẹ́nu ni. It is well with my soul, with my soul. It is well. Nítorí okó tí ń lé lábẹ́. Ó wá sọ pé Olúwa ò fún mi ní oore ọ̀fẹ́ kí lè borí ogun okó yìí. Fún mi lóore ọ̀fẹ́ àwọn ọyàn tí mò ń rí yìí. Olúwa jẹ́ kó wẹ̀ pẹ̀lú okó mi. Àwọn ìdí tí mò ń rí yìí, àwọn ọyàn tó pẹ́ síwájú mi, Elédùmarè jẹ́ ó wẹ̀ pẹ̀lú okó mi. Fún mi ní oore ọ̀fẹ́ láti borí ogun okó yìí Ọlọ́run. Ẹ kàn máa gbọ́ it is well with my soul. Ẹ mọ̀ wípé okó yẹn ó ti ń ṣiṣẹ́ fún lábẹ́. Gbogbo ẹpọ̀n ẹ ti ń dìde, gbogbo akíyẹmí ara ẹ ti ń dìde. Yẹn kàn máa gbọ́ it is well with my soul. But nínú ọkọ ẹ̀, it is well with my prick. It is well with my prick. Nǹkan tó ń try láti sọ it is well with my prick. Ọlọ́run má jẹ́ àgòkú. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi nǹkan tí Ọlọ́run ò rán yín ẹ ti fi dalé yín rú. Story eléyìí, obìnrin yẹn ló gba ìyàwó ló gbọ́ rẹ̀ sílé. Ọ̀rẹ́ yẹn ló lóun lead ẹ̀ wọ Jésù. Ọ̀rẹ́ yẹn ló lóun lead ẹ̀ wọ SU. Ọ̀rẹ́ dé láti Naija dé sọ́dọ̀ ẹ̀ ni. Ọkọ dẹ̀ ń dú ọ̀rẹ́ ẹ̀. Ó ń láòbù ọ̀rẹ́. Ó mu ọmú ọ̀rẹ́. Ọ̀rẹ́ mu okú ẹ̀. Ṣùgbọ́n ìyàwó gangan tó gbẹ̀sì ọ̀sán gangan. Ó ní behold, all things ó ti lọ, new things today. Kò gbà kí ọkùnrin òbò tí wọ́n lá tí wọ́n fi bí ọmọ méjì. Oníkọ́kọ́ ẹ má là mọ́. Ó wá ní ó ti wá bá mi fún ṣàbàríkò lo. Èmi dẹ̀ máa fún unfortunately. Èmi máa fún ní ṣàbàríkò lo. Mo kàn mú wá fún yín ní gbogbo ẹ̀yin obìnrin. Tẹ́ bá ń tanra yín ẹ̀sìn kò ní pé kí wọ́n má lá òbò. Ẹ̀sìn kò ní kẹ́ má lá okó. Ọlọ́run tóbi ju ẹ̀dá lójú yẹn lọ. Kò sí nǹkan tó kọ Ọlọ́run pẹ̀lú ẹnu tó fi ń gbàdúrà àti tó fi ń mu okó tó fi ń lábò. Kò kọ Ọlọ́run, ẹ yé rọ́lọ́run fín. Ẹ yé personal, ẹ yé máa fi Ọlọ́run wé èèyàn. Ẹ má máa bá Ọlọ́run ronú. Bí ènìyàn kọ́ lọ́lọ́run rí, bí ọpọlọ tí yín ṣe rí, ẹ má máa rò bí bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ronú. Torí pé ẹ̀yin fi wí pé ẹnu tẹ́ fi ń lá òbò ẹ lè fi gbàdúrà. Ẹ má fi wé Ọlọ́run lọ́run, kò sí tó kan Ọlọ́run bẹ́ẹ̀. Àdúrà yín ọ̀tọ̀. O bá má fọ ẹnu, o bá má lábò kò ṣe kíríkọ, o mọ̀ ìtàdúrà tẹ, o mọ̀ ìtọ́lọ́run fẹ́ gbà nínú àdúrà tó gbà. Ẹ yé máa sin Ọlọ́run, fi Ọlọ́run ò kì í ṣe ènìyàn. Nígbà tẹ́ ti sọ pé tẹ́ ti kí Ọlọ́run ní awọ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ẹ ń fi Ọlọ́run wé ẹ̀dá awọ kẹ̀mbẹ̀. Can you imagine? Ẹ máa pọ̀ Ọlọ́run ní abetilukára bí ajere, àwọn ọ̀rọ̀ àrífín. Ẹ ń fi Ọlọ́run wé nǹkan tó ní àjà. Ẹ fi Ọlọ́run wé nǹkan abetilukára bí ajere. Ẹ ń fi Ọlọ́run ọba wé ajere. Ẹ sọ pé Ọlọ́run wọ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ní bọ́m̀bẹ̀. Àwọn oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ mọ Ọlọ́run. Ẹ kọ̀rọ̀ pé mọ̀ ni. Tẹ́ bá mọ̀ gan ní máa ní abetilukára. Ẹ ń fi Ọlọ́run wé ajere. Abetilukára bí ajere. Ẹ ń fi Ọlọ́run wé ajere. Ó wọ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ẹ sọ Ọlọ́run du ènìyàn tó wọ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Abáwí tẹ́lẹ̀ ń kí Ọlọ́run náà ni. Ó ní ó jẹ́ kẹ́ mọ̀ wípé kò sí tó kọ Ọlọ́run pé ẹ lábò, ẹ lákó, ẹ ti fún Ọlọ́run fi jù. Ẹ̀yin obìnrin, ẹ lọ wá nǹkan ṣe, ẹ lọ wake up. Torí nǹkan tí ẹ ń sọ pé ẹ ṣe nítorí church yẹn, àwọn sister, mother, wọ́n ń gbóbò fọ́kọ yín.
mi ní gbogbo wọn o ọkọ yín dẹ̀ ńlá òbò wọn wọ́n dẹ̀ mú oko ọkọ yín mo ń gbé story yẹn bọ̀ tó lórí tó fún mi láyè láti sọ pọ̀ mo kọ̀ wá yín fún yín ni pé ẹ yé tanra yín ẹ má tàn wá mọ́ ẹ̀sìnkò pé ẹ má làbò ẹ̀sìnkò pé ẹ má mú kó gbogbo ìyàwó tí Solomoni ní àmàrí iṣẹ́ kò ní lábò ná dúró kò ní lábò kankan nínú gbogbo àwọn ìyàwó àtàlè tó nìyẹn ẹ yé máa tanra yín òfútù fẹ́ tẹ̀ òyìnbó lè rọ ni ẹ̀sìnkò pé kó má làbò bó o bá lọ tó o bá fi ẹnu kan òbò àbí fẹnu kan oko Ọlọ́run má jẹ́ orojọ́ sẹ́yìn kó kọwọ́ sẹ́yìn báyìí lọ́jọ́ ìdájọ́ tó o bá lábò ìyàwó ẹ àbí tó o bá lá oko ọkọ ẹ wàá ṣe báyìí ni wọ́n máa bí ẹ pé àá ó dẹ̀ fẹ́ ó dẹ̀ fìyà jẹ báyìí ire o shabarikolo.com ó dàbọ̀.